Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kogi ni wọ́n ní àwọn ti mú arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdulmuqit Musari látàrí pé ó tan ọ̀rẹ́ rẹ̀ ẹni ọdún 19 tí orúkọ rẹ̀ ń jẹ́ Usman Tijani lọ sí ibojì òkú, tí ó sì fi ipá gba $10,000 lọ́wọ́ rẹ̀, tí ó sì tún dú u lọ́rùn ní ìjọba ìbílẹ̀ Adafi ní ìpínlẹ̀ ọ̀hún. Tijani, tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ iléèwé gíga fásitì Confluence University of Science and Technology (USARA), ni wọ́n ṣe ìkọlù sí ní ọjọ́ 24 oṣù tí a wà yìí, tí wọ́n sì padà rí i nínú ìjàm̀bá burúkú ṣùgbọ́n tí ó ti ń gba ìtọ́jú ní ilé-ìwòsàn kan ní Lọ́kọ́jà. Ẹbí rẹ̀ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Zainab ló fi ọ̀rọ̀ ọ̀hún léde, tí ó sì pè fún ìgbẹ́jọ́. Ó ní pé ó ti ń gba ìtọ́jú ní Lọ́kọ́jà ṣùgbọ́n tí ìkà ọ̀rẹ́ òun sì ti fẹsẹ̀ fẹ́ ẹ. Ó ní àwọn ò tíì rí arákùnrin náà, tí ó sì sọ pé nǹkan tí òun lè sọ ní eléyìí nítorí ẹni tó fara kááṣá kò lè sọ̀rọ̀ púpọ̀ lásìkò yìí. Ẹ̀wẹ̀, afurasí yìí ní ọwọ́ àwọn fìjìláńtẹ́ àti ọlọ́dẹ tó tẹ̀lé e lọ sí ìlú òdìkejì padà tẹ̀ ní Èkìtì. Sulaiman Atinibe, tí í ṣe olùrànlọ́wọ́ pàtàkì sí alága ìjọba ìbílẹ̀, àti Bashiru Okatenwu, tí í ṣe ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ aláàbò, ní kété tí àwọn gbọ́ ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni àwọn bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀, tí afurasí ọ̀hún sì ti wà látìmọ́lé àwọn agbófinró. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, Williams Aya, fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún àti mímú arákùnrin ọ̀hún múlẹ̀. Ó ní afurasí ọ̀hún ni àwọn ti mú, tí ó sì wà ní àhámọ́ àwọn agbófinró, tí ìwádìí sì ń lọ lọ́wọ́lọ́wọ́, tí yóò sì fi ojú ba ilé-ẹjọ́ nígbà tí wọ́n bá parí ìwádìí ọ̀hún.